Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀? Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀ tá a ti ń já yín tán. Ẹ ṣe wá láǹfààní, ẹ bá wa share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀? Eléyìí mà tún ga. Eléyìí mà tún gbẹnu tán. Èyí ga jù. Kí la fi ń táyé lọ́rùn? Nípa fọ́nrán tó ń jà káàkiri orí ayélujára nípa gọ́vnà Ademola Adeleke, èyí tí ó dọ̀bálẹ̀ níwájú ọba aládé ńlá Ooni ti Ilé Ifẹ̀ kábíyèsí. Eléyìí ló ń jà ròyìnròyìn lórí ayélujára o, wípé báwo ni gómìnà ti ìpínlẹ̀ láti máa dọ̀bálẹ̀ níwájú ọba aládé, pé èyí ò dáa, èyí ò tọ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé gọ́vnà Ademola Adeleke jẹ́ ènìyàn oníwà tútù, èyí tó bọ̀wọ̀ fún àgbà, èyí tó bọ̀wọ̀ fún àṣà àti ìṣe ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá. Eléyìí ni àwọn ènìyàn rí o, wípé báwo ni gómìnà Ademola wípé ó ṣe máa dọ̀bálẹ̀ fún kábíyèsí ti Ooni wípé eléyìí ò dáa, pé eléyìí ò tọ́. Àwọn kan tiẹ̀ ní wípé election ti ń bọ̀, nítorí ẹ̀ ló ṣe ń ṣe ìdọ̀bálẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ wí nǹkan míì náà. Eléyìí jẹ́ ohun tí àwọn ènìyàn bọ ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Ademola Adeleke, wípé èyí tí ó ṣe yìí ò dáa. Ẹ̀yin ènìyàn, ǹjẹ́ ẹ jẹ́ rí fọ́nrán yìí? Ṣé ìwà tí gómìnà Ademola hù níbẹ̀ ṣó dáa àbí kò dáa? Àwọn kan tiẹ̀ ní ó yẹ kí ọba aládé sọ fún wípé kó má ṣe dọ̀bálẹ̀, ṣùgbọ́n àkàbí kó sọ̀rọ̀ ṣe ni ó gba ìdọ̀bálẹ̀ gómìnà. Èyí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀ṣun jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wípé èyí tí gómìnà wọn yìí ṣe yìí ò dáa, pé eléyìí ò dáa rárá, eléyìí ò dáa. Wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ti ń ṣe sẹ́yìn bíi kó máa jó lórí àga, kó máa jó lórí ìdúró, wípé èyí ò dáa, èyí ò tọ́, kò bùn iyì kún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Ademola Adeleke, wípé ó yẹ kó máa bọ̀wọ̀ fún ara wọn àti kó máa bọ̀wọ̀ fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni gómìnà Ademola? Bí àwọn kan tiẹ̀ ti lè sọ wípé ìyẹn tó ń ṣe dáa, bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ohun tí gómìnà Adeleke ń ṣe kò tọ́ rárá, láti máa dọ̀bálẹ̀ fún ọba aládé. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ọba aládé ju gómìnà lọ, ṣebí ọba aládé náà ló yàn wọ́n wá sínú ipò. Eléyìí ló jẹ́ káwọn ènìyàn máa sọ̀rọ̀. Ẹ̀yin ènìyàn, ẹ bá wa wò ó, èyí tí gómìnà Adeleke ṣe kó dáa bí ò dáa? Ẹ má gbàgbé láti follow wa, ẹ like page wa, ẹ comment, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Ire o. Olúwa mi mo dúpẹ́, Olúwa mi mo dúpẹ́, Olúwa mi mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo wá dúpẹ́ o. Olúwa mi mo dúpẹ́, ẹ bá mi kọ́. Olúwa mi mo dúpẹ́, Olúwa mi mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.